láti ìlú Èkó lọ sí ìlú Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn níbi tí arákùnrin Àjùmọ̀kọ́ Gbénga ti ń gba ìtọ́jú ní ilé ìwòsàn. Gbénga Àjùmọ̀kọ́ jẹ́ òṣèré tíátà àti olùkọ̀tàn. Nígbà tí a dé ilé ìwòsàn náà tí à ń pè ní Genesis Hospital ní ìlú Ìjẹ̀bú Òde ni a ti ṣèwádìí tá a rí wípé wọ́n wà ní ipò ẹlẹ́gẹ́ tó nílò ọ̀pọ̀lọpọ̀ ìtọ́jú. Kódà wọn ò lè sọ̀rọ̀ mọ́. A wá gbìyànjú láti bá ìkànnà àwọn ọ̀rẹ́ wọn sọ̀rọ̀ àti òṣèré obìnrin tíátà kan tí a mọ̀ sí Ọmọlọ́lá Adéníyì. Òun ló ṣàlàyé bí àìsàn náà ṣe bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ láti ẹnu òṣèrébìnrin Ọmọlọ́lá Adéníyì. Mo fi pé nǹkan tó ń ṣe wọ́n ìbẹ̀rẹ̀ láti bí April. So from January ni wọ́n ti ń complain àwọn kankan. He's a colleague and he's a friend. Ọ̀rẹ́ mi ni wọ́n, colleague mi dẹ̀ ni wọ́n. But we're very very close. So wọ́n complain nípa àwọn kankan fún mi nígbà yẹn tí mo ní kókè kan lọ rí doctor. So wọ́n ní doctor kan tó máa ń attend sí wọn. So he went to go and see the doctor. So wọ́n á fún wọn lóògùn and all that. So he travelled to Ìlọrin. Wọ́n sọ pé ó rí àwọn pé àwọn lọ ṣiṣẹ́ kan ní Ìlọrin náà fi lọ sí Ìlọrin. So Ìlọrin yẹn lèmi náà wà lọ mọ́ ní ẹni tó tiẹ̀ lọ Ìlọrin láti bí ìjọ ẹ̀ jẹ́ kí n tiẹ̀ lọ wò. Ọjọ́ tí mo máa débẹ̀ náà sọ fún mi pé ẹni yìí ṣubú lánàá pé ká ní irú àná yẹn ni mo wá gan ni. Àwọn gan náà ń sọ̀rọ̀ bọ̀ ọ̀rọ̀ yẹn ó kò jágere pé ká ní irú àná yẹn ni mo wá. Nítawọn wí ìkọlà màmá wí pé condition tí wọ́n wà. Ní Olúwa ṣeun gbà tọ́lọ́run tẹ̀ tí wàá gbàkóso. So before I left that Ìlọrin, I was supposed to leave Ìlọrin on Monday. So mo wá wò pa jẹ́ kí n tún lọ wò wọ́n lẹ́ẹ̀kan sí. So on getting there ni mo rí pé mi ò bá wọn. Níbo ni wọ́n lọ? Wọ́n ní àwọn tiẹ̀ lọ wọ́n lọ sí hospital lọ gba abẹ́rẹ́. Mo ní abẹ́rẹ́. Ìgbà wo náà lọ náà ni ìkan náà àwọn tó wà níbẹ̀ wá ní àtàná náà ti rush wọn lọ sí hospital. Mo ní àtàná. Ó dà níbo ni hospital náà? Wọ́n bá júwe ibẹ̀ fún mi. Ìgbà tí mo máa débẹ̀ ọ̀tọ̀ nìkan tí mo bá rí pé wọn ò lè sọ̀rọ̀. Gbénga kí ló ṣẹlẹ̀? Wọn ò dáhùn. Làwọn èèyàn ní àtàná tó ti wà níbí pé wọn ò sọ̀rọ̀. Ṣé eré ni àwàdà ni? Bá ní òkè o. Èmi ń lọ sí Èkó lọ́la. Mo kàn ní kí wọ́n á wò yín ni o. Nǹkan tó wà lọ́wọ́ mi mo múlẹ̀ fún àwọn tó wà pẹ̀lú wọn ní Ìlọrin yẹn pé ẹ gbà kẹ́ máa tọ́jú wọn. So ìgbà tí mo wá délé fọ́tò wọn tí mo yà máa wò pé ẹni yìí pẹ̀lú condition tó wà yìí èmi ò máa rò pé nǹkan kékeré ni. So Alhaji Bama àwọn náà wà pẹ̀lú wọn ní Ìlọrin yẹn. Àwọn ni wọ́n mo máa ń pè wọ́n. So ìgbà tó máa dijọ́ kẹta mo ní ṣé wọ́n ti sọ̀rọ̀, wọ́n ní wọn ò tí ì sọ̀rọ̀. Mo ṣe ní ẹ wá. Mo bá send fọ́tò yẹn sí gbogbo àwọn tí mo mọ̀ tó jẹ́ ọ̀rẹ́ wọn tó jẹ́ ọ̀rẹ́ tí mi náà tí mo mọ̀ pé wọ́n mọ̀ wọ́n. Mo send ẹ̀ sí wọn lórí WhatsApp pé this person is sick o, seriously sick. Pé so lára àwọn tí mo wá sọ fún yẹn náà ni wọ́n ní bóyá ká create WhatsApp group kí àwọn èèyàn lè gbọ́ sí i. Mo ní òkè. Mo dẹ̀ pé Alhaji pé nǹkan báyìí ni mo rò. Ẹ ṣe jẹ́ ká create WhatsApp group ká tiẹ̀ sọ fún àwọn èèyàn láàrin ara wa tá bá rí nǹkan tá lè fi assist wọn. So we eventually created the WhatsApp group. Ọjọ́ yẹn gan mi tiẹ̀ mọ̀ mo ní mi ò mọ̀ bó ṣe ń create ẹ̀ o. So Òkìkí was the one that even told me pé Òkìkí Afọláyan pé Yínká pé ọmọ kan wà lọ́dọ̀ Ìrèkò which is ọmọọṣẹ́ Ìrèkò ní Gbénga Àjùmọ̀kọ́ náà. Wípé ọmọọṣẹ́ wọn kan wà ń bẹ ó mọ kíní yẹn ṣe pé kí n pè wọ́n á pè Tọ́ṣọ̀ continuity ló máa ń ṣe. Mo ní do a fẹ́ create WhatsApp group fún àjò ara wọn ò dá nǹkan bẹ́ẹ̀. A create WhatsApp group yẹn. So báyé create ẹ̀ àwọn èèyàn rí. So àwọn ìgbìmọ̀ mo ṣàgbé síbẹ̀ pé ẹ jẹ́ ká help bọ̀bọ̀ yọ and all that o. So láàárín bí ọjọ́ mélòó àwọn èèyàn ṣàbẹ̀rẹ̀ sí ní help kálukú nǹkan tó ní kálukú ní. Ẹ mọ̀ pé ìlú iná dẹ̀ rọrùn dáadáa ká má sọ kejì. But all well and good, people really tried then. Àwọn tí wọ́n ní wọ́n ṣe, àwọn kan tí wọ́n lágbára náà wọ́n sọ pé àwọn kan ẹ mọ̀ kò sí bí a ṣe lè pọ̀ tó nǹkan tó ní kálukú ẹ mọ̀ ẹlòmíà wò pa kíní yóò kàn mí tó lágbájá báyìí. So ní kálukú ṣe dáadáa bí wọ́n ṣe mọ̀ ọ́ ṣe níwọ̀n bàtàrà tí wọ́n. So àwa bẹ̀rẹ̀ sí ní mo tún wá padà lọ sí Ìlọrin yẹn again pé okay o ẹ jẹ́ n tún lọ bá wọn pé ẹni yóò ti sọ̀rọ̀ ó ti lé ọ̀sẹ̀ kan wọn ò sọ̀rọ̀. So I have to go back to Ìlọrin to go and check on him. So nínú group yẹn làwọn èèyàn ti ń suggest pé kí ló ní tà ṣe gbé wọn wá sí Èkó pé Ìlọrin yẹn máa jìnnà jù fáwọn èèyàn láti lè lọ máa
wò wọ́n. Mo ní it's a good idea. Ọgbà tí mo dé Ìlọrin for that 1 week náà wọn ò sọ̀rọ̀, so mo ya fọ́tò wọn, mo snap ẹ̀, mo fi sórí group yẹn pé kí àwọn èèyàn lè rí condition tí wọ́n wà. So wọn ò sọ̀rọ̀, wọn ò lè rìn. So mo ṣáà lò bí 1 week kan bẹ̀ kí n tó tún padà. So ìgbà tí mo wá délé pé ẹ jẹ́ ká wá bẹ́ẹ̀ ni ṣe máa wá sí tòsí tí àwọn yòókù wa máa lè ní àǹfààní láti rí wọn. Ìlọrin jìnnà lóòótọ́ láti lè sọ pé wọ́n fẹ́ lọ wò wọ́n. So we started preparing how to moving back to Lagos. So mo lọ rí doctor yẹn ní Ìlọrin, mo bá wọn sọ pé kí lẹ lè advice wa lórí condition ìyẹn. Doctor yẹn ló wá jẹ́ kí n mọ̀ yìí pé wọ́n ní severe hypertension nígbà yẹn, pé wọ́n dẹ̀ ní diabetes, pé ó ti wá affect kidney wọn méjèèjì. That is where I got shocked pé so nǹkan tó báyìí ni nǹkan tó ń ṣẹlẹ̀. Ó dáa kí lẹ lè advice wa náà wá ní òkè pé àwọn máa ní ká lọ sí teaching hospital, ibẹ̀ ni wọ́n ti máa rí good treatment. Mo ní ká búrò wọn yẹn pé nǹkan tó bá ń ṣẹlẹ̀ I was calling every now and then. Kí ni wọ́n sọ? Doctor fún wọn ní àwọn test kan pé kán lọ ṣe, pé ẹni ó kọ àwọn oògùn kan wọ́n sọ fún mi. Mo ní okay no problem, I send money pé ẹ lọ kọ àwọn oògùn yẹn o, ẹ lọ ra ilé, ẹ lọ ṣe gbádà o. Wọ́n ṣe yẹn. After that wọ́n ní pé the next Thursday pé kán máa wá. So wọ́n á bẹ̀rẹ̀ sí ní at a point wọ́n kọ àwọn test kan tán ní ká lọ ṣe, àròwó fi ṣe. We stand still, kò sí nǹkan kan tá a lè ṣe, there is no money. That is when tí mo bẹ̀rẹ̀ sí ní pé àwọn èèyàn pé okay gbà tán kọ test fún wa pé tá a bá ń bọ̀ ní the next time at the next appointment pé ká mú result wa. We couldn't do the test torí kò sówó. Ọ̀dọ̀ àbúrò wọn ni wọ́n wà. Ẹni tí kò gba treatment yẹ pé oògùn tán ní ká rà àròwó rà débi pé ó máa lè lo normal dose tó yẹ kó lò, oògùn ò pé, kò sí treatment. So the next appointment they keep missing the appointment, wọn ò lè lọ because kò sí nǹkan tó fẹ́ lọ ṣe, oògùn tán yìí nìkan ra wọn ò tí ì rà. So àwa bẹ̀rẹ̀ sí ní miss àwọn appointment láti rí doctor. Gbogbo time yẹn ó máa faint, àbúrò ẹ̀ máa pè mí pé wọ́n tún ti ṣubú o, wọ́n ti gbé wọn lọ sí hospital, màá tún máa bọ̀. So ìjọ kan wọ́n faint bẹ́ẹ̀ tó yẹ pé one Sunday wọ́n láti rush wọn lọ sí nearby hospital. That nearby hospital like joke like play, wọ́n tún lọ second bẹ̀. Gbogbo ìtàn sọ wọ́n ti ń gbẹ̀jẹ̀, wọ́n gbẹ̀jẹ̀ méjì ní the first hospital, wọ́n tún gbẹ̀jẹ̀ ń bí náà. Because as at the time tá a máa gbé wọn dé Ìṣàgàm ní Ìdẹ̀ra hospital yẹn, his blood was 21% tí wọ́n ṣe fún wọn gbà yẹn. So every now and then bó ṣe ń pè ní ẹ̀gbà tó wá tó stage kan the last time tí wọ́n pè mí pé àbúrò ẹ̀ bẹ̀rẹ̀ sí ní ké pé ohun mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ o, ẹ̀gbọ́n wọn lè máa lórí phone. Even despite the fact that I was so strong, ṣé mo tún sáré kúrò nílé pé kí n tún máa bọ̀ ń Ṣàgàm. Mo wá dé Ṣàgàm lọ́jọ́ náà pé we can't be watching this man like this, he will just die. So what is the point? Tó bá kú tán tá bẹ̀rẹ̀ sí ní wọṣọ dúdú. Okay, maybe I should shout out to the world if they can help us, because we never can tell. Mi ò mọ Ọbásanjọ́ rí, mi ò mọ Buhari rí, mi ò mọ Jagaban rí. So I don't know anybody to go and talk to. The only means that I can get to these people that can help is to go on social media. Because tí mo bá rò pé nítorí pé mi ò fẹ́ lọ síbẹ̀, ó ti di common thing tí àwọn èèyàn máa ń ṣe. I don't like it a bit. Me, I don't like it personally. I don't like it. I'm an artist but not social person like that. Pé kí n máa lọ sórí social media kí lọ máa create, kí lọ máa ṣe drama, kí lọ máa ṣe stunt. I don't. But mo wá wò pé kò sí nǹkan tí mo fẹ́ ṣe as it is now. The àbúrò wọn ò fi mí lọ́rùn lẹ̀ láti má máa pè mí. The guy himself each time tó bá ti lè ráyè àti sọ̀rọ̀ òun ló máa sọ fáwọn ẹ̀gbọ́n àbúrò ẹ̀ náà pé kán pè mí. So ṣé kí n wá filẹ̀ kó kú? My conscience can't take that. I can't live with that, because tó bá jẹ́ pé bó ṣe pè yẹn ó kàn dákẹ́ ni, I will live to regret it pé why tí mi ò ṣe ṣe. Even if people will abuse me, kí wọ́n sọ pé ó ṣe jẹ́ gbogbo gbà ẹ máa lọ sórí. It is better if I can save his life rather than kó kú in silence. We are talking about life. Kì í ṣe nǹkan tíyàn mú síbi kan tíyàn ní duplicate tó máa lọ padà mú. So seeing him in pain is enough ká wá filẹ̀. Èèyàn tó bá pọ̀ ṣe ló ti ẹ̀ ń lo oògùn àbí ń gba treatment, ṣe understand? Àmọ́ ọ̀pá hope wà ẹni tí ẹ̀ ń gba treatment, but èèyàn tí ò gba treatment tó kàn wá stagnant, anything can happen anytime. Ní àwọn time tí
wọ́n ti kúrò ní hospital yẹn so wọ́n ti wá lọ rectify ATM torí wọ́n rántí títí bí tẹ́lẹ̀ so wọ́n ti lọ gba ATM míì so ATM míì tí wọ́n gbà lórúkọ wọn yẹn la ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní lo àkáǹtì wọn la wá fi sórí fídíò yẹn pé anybody tó bá fẹ́ help ẹ̀ orí inú àkáǹtì wọn lówó ń wọ̀ so mo dẹ̀ bí wọ́n pé ṣé wọ́n ready wọ́n ní pé àwọn ready mọ́ ní òkè ẹ ṣe fídíò fúnra yín bọ̀ màá help yín láti post ẹ̀ láti fi béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ àwọn èèyàn and he did that and called me pé fídíò yẹn ti ready mo dẹ̀ wá mo gbà and that was what happened so ọjọ́ Sunday tí àbúrò wọn tún pè mí that happened on Tuesday so ọjọ́ Sunday làbúrò wọn tún pè mí bí mo tún ṣe dé Ṣàgámù nìyẹn ìgbà tí mo wá dé Ṣàgámù ọjọ́ Sunday ni a lè rí doctor Thursday ni nephrologist yẹn máa ń wà ní hospital mo ní ṣé wọ́n ní nọ́mbà doctor yẹn lọ́wọ́ so I had to call the doctor yẹn wá sọ fún wa pé àwọn wà níbì kan so ibi tán làwọn wà yẹn a lọ bá wọn bẹ̀ lọ́nà Ìkẹ́nnẹ́ a lọ bá wọn bẹ̀ so from there náà ni pé níbi tí wọ́n ti lè attend sí wọn now before that Thursday táwọn máa wà ní Osut ká máa lọ sí hospital kan níjẹ̀bú Òde so Genesis hospital that is Genesis dialysis hospital níjẹ̀bú Òde ibẹ̀ la wá gbé wọn wá so ibẹ̀ náà wà báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ so ìgbà tí doctor dẹ̀ attend sí wọn torí nígbà yẹn náà nephrologist yẹn ti sọ wípé wọ́n máa gba abẹ́rẹ́ kan for 6 weeks sorry I will take that again pé wọ́n máa gba abẹ́rẹ́ kan for 6 weeks abẹ́rẹ́ yẹn ìkọ̀kan ẹ̀ 20,000 ni pé wọ́n dẹ̀ gbọ́dọ̀ gbà tẹ̀léra wọn àtìgbà tán ti sọ̀rọ̀ abẹ́rẹ́ yẹn àrówó fi gbẹyọ kan àbẹ̀rẹ̀ rárá so gbogbo ìgbà ni mo ń pe àwọn èèyàn pẹ̀lú àwọn oògùn tí wọ́n ní kán máa rà so doctor wa ní nǹkan tá a máa ṣe ni pé ó máa ní láti lọ bẹ̀rẹ̀ abẹ́rẹ́ yẹn báyìí and condition wọn tó ń wò yìí wọ́n máa ní láti ti gba iron náà pé abẹ́rẹ́ tó ń ní pé wọ́n máa gbà for 6 weeks yẹn ń sìn wọ́n máa ní láti gba méjì to start with so bá ṣe wá gbọ́n wá síbí báyìí nìyẹn ibi báyìí náà ti wá bẹ̀rẹ̀ sí ní fún wọn ní iron and the other injection tí doctor yẹn sọ so ìgbà tí wọ́n examine wọn láti ọjọ́ Sunday títí di ìrú ènìsí so doctor wa jẹ́ kó yé wa wípé kidney wọn yẹn ti wà severely damaged pé the only thing tó lè help wọn for now ni pé kí wọ́n ṣe transplant that is the best option and the last option for him pé dialysis tí àwọn ń ṣe láti fi keep wọn pé kò ń ṣe pé cure ni dialysis yẹn o it is just to sustain him ni pé tá bá ní pé a fẹ́ kí ọ wà okay ni pé ó máa ní láti ṣe kidney transplant fún wọn pé yẹn dẹ̀ máa cost wa tó 10 to 15 million tí ó mọ àwọn owó oògùn míì tí wọ́n. As at yesterday Muideen Ẹ̀sàyìndé pè mí ó ní pé president wa pè Mr. Latin pé so wọ́n dẹ̀ sọ pé àwọn ti rí kinní yẹn online and all that pé àwọn mọ̀ pé situation ma get to that stage pé wọ́n ní àwọn máa step in láti èní ìlọ which is today is Wednesday today is 9 pé àwọn máa step in. láti gbọ́ ọ̀rọ̀ láti ẹnu dókítà tó ń ṣe ìtọ́jú ọ̀gbẹ́ni Gbénga Àjùmọ̀kọ nípa ipò tí àìlera ara wọn wà ẹ jẹ́ ká gbọ́ láti ẹnu dókítà nípa ipò tí àìlera ọ̀gbẹ́ni Gbénga Àjùmọ̀kọ wà. I'm the medical officer in charge of this dialysis center. So as regards Mr. Gbénga, he's suffering from chronic kidney disease and the disease is quite advanced. So for now, he's just on maintenance dialysis. But the cure for his condition is a kidney transplant. And for him to have a kidney transplant, he's going to need in the region of 10 to 15 million. And the kidney transplant can be done in Nigeria here. It can be done in Ife, Abuja, I think, and some other places. And once he does that, the condition is cured. And if you don't do that, it means he has to be on dialysis for life, which in the long run is going to be more expensive than a transplant. àbúrò ọ̀gbẹ́ni Gbénga Àjùmọ̀kọ wá rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọmọ ìlú Nàìjíríà. mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, mo bẹ̀ ẹ̀yin dádì mi, ẹ̀yin mọ́mì mi, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin ọ̀nkù mi, ẹ jọ̀ọ́ ẹ ràn ẹ̀gbọ́n mi lọ́wọ́. ọmọ ìlú Nàìjíríà pátápátá pé ohun tí ẹ bá ní láti fi ṣe ìrànlọ́wọ́ fún ọ̀gbẹ́ni Gbénga Àjùmọ̀kọ
ẹ gbọ́ kẹ́ bá wa fi ránṣẹ́ sí lórí account number tó ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ẹ jọ̀ọ́ ibi tí owó yẹn ti ń jáde kò ní tán bẹ̀, ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní mọ ẹnu ọ̀nà ìkọ́nú wa. Wọ́n pé ìbànújẹ́ lọ́tún ọ̀fọ̀ lósì, kò sí kankan nínú wọn tó máa kan àti èmi àti ẹbí yín. Á dára fún wa, á dára fún Nàìjíríà. Ẹ ṣé gan.